ẹ̀dàrí jimi láfikún mo fẹ́ sọ̀rọ̀ lórí production yẹn tí wọ́n sọ pé ọdún adékọlá ni producer ambassador ọdún adékọlá kọ́ ni producer film ikú ni wọ́n wá láti wá bá wa ṣiṣẹ́ wọ́n dẹ̀ lọ wọn ò ní kankan ṣe rárá pẹ̀lú production yẹn àwọn kọ́ ni coordinator àwọn kọ́ ni producer àwọn kọ́ ni director wọ́n kàn wá act wọ́n dẹ̀ lọ ni wọ́n ṣiṣẹ́ wọn dẹ̀ lọ ẹjọ́ torí ọlọ́run mo fi gbogbo nǹkan mo fi bẹ̀yìn ẹ dáríjì mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ and then gbogbo platform tí fíìmù yẹn ti ń ṣò gbogbo ẹ̀ pátápátá la ti pull down kò síbì kankan tó ti ń ṣò sin so that a máa lè ṣe àwọn corrections tó yẹ ká ṣe lórí ẹ ẹjọ ẹ má bínú sí mi mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ mi náà.